Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ titun. Morning prayer for a new week. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa. We thank our God, Ẹni nínú àánú ńlá rẹ̀ who in His great mercy tó sọ wá di alààyè ọkàn. made us to be living beings. Kí a tó lọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, Before we proceed into this ẹ ministry, já lọ kọrin sí ọba àwọn ọba. let us sing to the King of Kings. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá bàbá o. Èmi yóò gbé ọ̀gá, Bàbá mi o. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run àtòríṣe, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá o. Èmi yóò gbé ọ̀gá, Mo gbé ọ̀gá, Ọlọ́run alágbára, alágbára. láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Olúwa, Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. bí mo ti ń gbàdúrà, mo ń ré sí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o. Èmi náà kọ́, Ọlọ́run mi ni, àbí wọ níṣẹ́. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Ìwọ ni Olúwa. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ti ń gbàdúrà, mo ń ré sí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Mo wí pé èmi náà kọ́, Ọlọ́run mi ni. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ti ń gbàdúrà, mo ń ré sí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Àbí wọ níṣẹ́. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ti ń gbàdúrà, mo ń ré sí ayọ̀, ayé ń bá mi dúpẹ́ o. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni,
ìwọ lọ́lọ́run àgbáyé mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o. olóore ọ̀fẹ́. olóore ọ̀fẹ́ o. ẹlẹ́rù nìyí. ọlọ́run àgbáyé. ọlọ́run àgbáyé mo gbé ọ̀gá. olóore ọ̀fẹ́ o. olóore ọ̀fẹ́. ìwọ lolóore ọ̀fẹ́. ẹlẹ́rù nìyí. ẹlẹ́rù nìyí. ọlọ́run àgbáyé mo gbé ọ̀gá. mo lólúwa tó gbójúlé. mo lólùgbàlà tó lágbára. ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. bàbá mo sinmi lé ọ. mo lólúwa tó gbójúlé. tó gbójúlé o. olùgbàlà tó lágbára. ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. bàbá mo sinmi lé ọ. mo lólúwa tó gbójúlé. mo lólùgbàlà tó lágbára. ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. bàbá mo sinmi lé ọ. mo máa lólúwa. olúwa tó gbójúlé. ó tó gbójúlé o. olùgbàlà tó lágbára. ó lágbára gíga. ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. bàbá mo sinmi lé ọ. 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 ọlọ́run tó sinmi lé The God you lean on. lórúkọ Jésù kò ní já ọ kulẹ̀. mo mo ní ọlọ́run yẹn kò ní já ọ kulẹ̀. God will not fail you. mo kí wa káàbọ̀ sínú àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun. I welcome us to morning prayer for the new mo week. fẹ́ fi dá ọ lójú pé àdúrà ṣì ń gbà. I want to assure you that prayer still answer. o ò fi àkókò rẹ ṣòfò láti wà lórí ètò You're yìí. not wasting your time being on this program. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí là ń gbọ́ lójoojúmọ́. We record so many testimonies. Ìwọ ni ẹ̀rí kàn. And you are the next in line to testify. agbàdúrà lóòrọ̀ yìí láti inú ìwé Ẹ́kísódù orí Praying kejìlá. this morning from the book of Exodus chapter 12. orí kejìlá Exodus chapter 12 láti ẹsẹ̀ kejìlá dé ìkẹtàlá rẹ̀. from verse 12 to 13. mo fẹ́ kí gbogbo wa ṣí bíbélì wa I want sínú us ọ̀rọ̀ all Ọlọ́run to yìí. turn our Bibles there. Ẹ́kísódù orí kejìlá. Exodus 12. tí a bá ti rí ọ̀rọ̀ Ọlọ́run yẹn mo fẹ́ kí gbogbo wa kájọ kà á. If you are there, I'd like us to a ó kà láti ẹsẹ̀ kejìlá dé ìkẹtàlá. read from verse 12 to 13. Exodus 12 Exodus orí kejìlá 12 to láti 13. ẹsẹ̀ kejìlá tí dé ìkẹtàlá. ó yẹ ẹ jẹ́ ká kà á. Let's read together. nítorí tí èmi ó la ilẹ̀ Pass Egypt through já the land of Egypt ní òru náà this night, èmi ó sì kọlu gbogbo àwọn and will àkọ́bí smite all the ní ilẹ̀ firstborn Egypt in the land of Egypt, ti ènìyàn àti ti both ẹran man and beast, àti lára gbogbo and òrìṣà against Egypt all the gods of lè ní ó Egypt. ṣe ìdájọ́ I will execute èmi judgment. ni Olúwa. I am the Lord. ẹ̀jẹ̀ náà ni yóò ṣe àmì fún yín Shall be to you for lára a ilé token tí ẹ̀yin gbé wà. upon the houses where nígbà ye tí are. èmi bá rí ẹ̀jẹ̀ When náà I see the blood, èmi ò rí yín kọjá. I will pass over you, ìyọnu náà kì yóò wá sórí yín and the plague shall not come láti for run you. yín nígbà tí mo bá kọlu When I ilẹ̀ smite Egypt the land of Egypt. kí Olúwa kí ó bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀. May the Lord honor his word. à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní We are praying on what I've titled, ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lára mi. Your blood is upon me. ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lára mi. Your blood is upon me. ọ̀rọ̀ Ọlọ́run tí a kà láàárọ̀ This yìí word of God we have just read this ó morning. sọ nípa àwọn ìyọnu tí Ọlọ́run fi kọlu ilẹ̀ Egypt. It's telling us about the plague which God used in striking the Egyptians. ìyọnu tó wà ní ìkóríta yìí At this junction, òun náà ni ti ikú àkọ́bí ọmọ. this one is that of the death of firstborn. Olúwa sọ fún Mósè àti Árónì God told Moses and Aaron, pé lóru o he said, tonight, èmi ó la ilẹ̀ Egypt kọjá pass through the land of Egypt. èmi ó sì kọlu gbogbo àwọn àkọ́bí ilẹ̀ Egypt. I will smite all the firstborns of the mo fẹ́ kó mọ nǹkan kan I want you to know something. Ọlọ́run lè pààyàn láti gbèjà ọmọ rẹ̀. God can kill someone to take vengeance for his ó child. lè fikú pa ọ̀tá He can kill the enemies láti gbèjà ọmọ rẹ̀. in order to take vengeance for his mo ń child. gbàdúrà fún ẹ láàárọ̀ yìí I'm praying for you this morning. ẹnikẹ́ni tó ń wá ẹ̀mí rẹ̀ káàkiri Anyone who is seeking for your own ẹnikẹ́ni tó lóun ó ti ọ̀ sẹ́nu ikú anyone who wants to put you into death, lórúkọ Olúwa in the name of the Lord, áńgẹ́lì ikú akọlùrú ẹni bẹ́ẹ̀. the angel of death shall strike such person.
ó ní òru tẹ́mi ó la ilẹ̀ Egypt kọjá It says, in the night I will pass through the land tí of wọ́n Egypt, sì pa gbogbo àwọn àkọ́bí nílẹ̀ Egypt to smite all the firstborns in kì í Egypt. wá ṣe àkọ́bí ènìyàn nìkan Not just the firstborn who are ó ní àkọ́bí ẹranko It says, pàápàá even that of beasts. tọ́lọ́run bá ń báyàn jà When God is fighting for a man, he's fighting a man. tó bá fẹ́ ṣe ìdájọ́ pátápátá If he wants to give utter judgment, gbogbo ntẹ́niyẹn ní àdẹ̀rùn sọnù all what such person has will be destroyed. ẹran gan jẹ nínú ìyà yẹn Even the beast partook in the sufferings. ó ní àti àkọ́bí It ènìyàn says even the man àti àkọ́bí ẹran and the first àti even lára the beast gbogbo òrìṣà Egypt and all the gods of the ni èmi ó Egypt ṣe ìdájọ́ will I execute judgment. èmi lè Olúwa I am the Lord. ẹnikẹ́ni tó ń yọ ìrìn àjò rẹ lẹ́nu Anyone tormenting your ẹni ń journey, yọ ilé rẹ lẹ́nu anyone tormenting your ẹni ń house, yọ àwọn ọmọ rẹ lẹ́nu anyone tormenting your ẹni ń children, fomi ara àti ẹ̀jẹ̀ rẹ dà ọ́ láàmú anyone tormenting you with your blood and Ọlọ́run tears, tó ṣe ìdájọ́ àwọn ará God Egypt that executed the judgment of the Egyptians, yóò ṣe ìdájọ́ irú ẹni bẹ́ẹ̀. he shall judge such person. ìbá wo ẹsẹ̀ ìkẹtàlá Exodus orí kejìlá tá n kà yín 13th verse of Exodus. ó ní ẹ̀jẹ̀ náà It says, the blood yóò ṣe àmì fún yín shall be a token unto you lára ilé tí ẹ̀yin gbé wà upon the house where ye dwell. nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà When I see the blood, èmi ó ré yín kọjá I will pass over you, ìyọnu náà kì yóò wá sórí yín and the plague shall not come upon láti you run yín to destroy you. nígbà tí mo bá kọlu ilẹ̀ Egypt. When I smite the land of Egypt, Olúwa sọ fún Mósè the Lord told ẹ pa Moses, ọ̀dọ́ àgùntàn says, kill a lamb ẹ fi ẹ̀jẹ̀ rẹ̀ sí àtẹ́rígbà ilé yín and put the blood at the entrance of your houses. ẹ fi ẹ̀jẹ̀ náà sí àtẹ́rígbà ilé Put yín it at the doorpost of your houses. ó ní nígbà tí áńgẹ́lì And apanirun when the angel tó bá ń panirun that destroys nígbà náà at that point, ẹ̀jẹ̀ yẹn á ṣe àmì the blood shall be a token lára ilé yín upon your house. tí má sì ti rí ẹ̀jẹ̀ And náà when I see the blood, ìyọnu yẹn ò ní dọ́dọ̀ yín and the plague will come to you. áńgẹ́lì apanirun yẹn kò ní pa yín lọ́mọ Angel that destroys will not kill your mo children. ń gbàdúrà lórúkọ Olúwa I pray in the name of the Lord. ẹ̀jẹ̀ ààbò The blood of tó protection fi rìnrìn àjò ọdún yìí láì farapa for you to join in this year successful àti wá àti àwọn ọmọ rẹ you and your children. Olúwa yóò fèsì yín lára. The Lord shall bless the upon you. ìkásáré wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé orin Dáfídì There is the book of Psalms. Psalm 56 verse 12 and 13. Orin Dáfídì orí kẹrìndínlọ́gọ́ta láti ẹsẹ̀ kejìlá à àti ń ṣiṣẹ́ láàárọ̀ lórí àkọlé tí mo pè ní We are working on word of title. ẹ̀jẹ̀ rẹ ń bẹ lára mi. Your blood is upon me. ìwé orin Dáfídì The book of Psalms 56 orí verse kẹrìndínlọ́gọ́ta 12 and 13. láti ẹsẹ̀ kejìlá títí dé. Ọlọ́run wípé The word of God says, ẹ̀jẹ̀ rẹ ń bẹ lára mi. Thy vows are upon me. Ọlọ́run O God, èmi ó fi ìyìn fún ọ I will praise you. nítorí pé ìwọ ni o ti gba ọkàn mi lọ́wọ́ ikú. Thou hast delivered my soul from Ìwọ death. kì yóò àgbà ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Will not thou deliver my feet from kí èmi kí ó lè máa rìn níwájú Ọlọ́run I may walk before God in ní ìmọ́lẹ̀ àwọn the alààyè. light of the living. Dáfídì ló ń sọ̀rọ̀ níbí Here is David speaking. kò sí níbẹ̀ nígbà tó Olúwa sọ fún wọn kán fi ẹ̀jẹ̀ sí àtẹ́rígbà ilé wọn He wasn't there when they were told to put the blood at the entrance of that houses, ṣùgbọ́n ó gbọ́ nínú ìtàn but he heard it in history. ó sì mọ iṣẹ́ tí ẹ̀jẹ̀ ń ṣe. And he knew the work lákòókò of the yẹn blood. gan kì í ṣe májẹ̀mú tuntun It was never in the New Testament. ṣùgbọ́n Dáfídì wípé David said, ẹ̀jẹ̀ rẹ ń bẹ lára mi. your blood is upon me. ẹ̀jẹ̀ tó ń bẹ lára Dáfídì The blood upon David, ó dúró bí àmì he stood and ó sì represented gbà á lọ́wọ́ gbogbo ìjàmbá. and delivered him from all dangers. òun ló ṣe sọ ní ẹsẹ̀ kẹtàlá yẹn That's why I said in verse 13, ó nítorí pé ìwọ ló ti gba ọkàn mi lọ́wọ́ it ikú says, for thou hast delivered my soul from torí death, pé ẹ̀jẹ̀ ń bẹ lára rẹ̀. because the blood is upon him. Ọlọ́run gbà á lọ́wọ́ ikú. God delivered him from death. ó ní ṣé ìwọ kí ó àgbà ẹsẹ̀ mi lọ́wọ́ He ìṣubú says, won't you deliver my feet from falling, kémi kí ó lè máa rìn that I may walk níwájú Ọlọ́run in the Lord, ní ìmọ́lẹ̀ àwọn in alààyè. the light of the living. ẹ̀jẹ̀ rẹ ń bẹ lára mi. The Lord is upon me. fi ọwọ́ sọ̀yà sọ pé Olúwa ẹ̀jẹ̀ rẹ ń bẹ lára mi. Lord, your blood is upon ẹ̀jẹ̀ rẹ me. ń bẹ lára àwọn ọmọ mi. Lord is upon my children. òyà pariwo fáyàyàyà. Yeah. jẹ́ ń sọ iṣẹ́ márùn-ún tí ẹ̀jẹ̀ ń ṣe ká tó lọ gbàdúrà. Let me tell you 5 things the blood does. ẹ̀kíní níbẹ̀ The first, ó ní ọ̀rọ̀ Ọlọ́run sọ it is what the word of God ó ní says. wọ́n sì ṣẹ́gun rẹ̀ It says they overcame nípa ẹ̀jẹ̀ by the blood ọ̀dọ́ àgùntàn of the Lamb àti nípa ọ̀rọ̀ ẹ̀rí and by ẹnu the wọn. words of a testimony. a máa rí yẹn nínú We'll see that in ìfihàn orí kejìlá ẹsẹ̀ Revelation kọkànlá chapter rẹ̀ 12 and verse 11. ìwé ìfihàn orí kejìlá Revelation chapter 12 ẹsẹ̀ kọkànlá rẹ̀ and verse 11.
ó ní wọ́n sì ṣẹ́gun rẹ̀ and they overcame nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà by the blood of the Lamb àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí and by ẹnu the words of their wọn. testimonies. Iṣẹ́ àkọ́kọ́ tí ẹ̀jẹ̀ Jésù ń ṣe, That is the first work the blood of Jesus does. ó ń ṣiṣẹ́ ààbò tó dájú. It carries out right protection. Ó ń ṣiṣẹ́ ààbò tó dájú. Carries out sure protection. Iṣẹ́ àkọ́kọ́ nìyẹn. That's the first one. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, The second one ó ní Ọlọ́run tí a kà yẹn. is the word of God. Ẹ̀jẹ̀ Jésù ń fún wa ní ìṣẹ́gun The blood of Jesus gives us victory lórí ọ̀tá. over the enemies. Ó ní wọ́n ṣẹ́gun rẹ̀ Since they overcame nípa kíni? by what? Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. By the blood of the Lamb. Iṣẹ́ kejì ni pé ẹ̀jẹ̀ Jésù ń fún wa ní ìṣẹ́gun The second one is that the blood of Jesus lórí gives us ogun victory ọ̀tá. over the battles of the enemies. Ní ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ keje. In John's Gospel chapter 1 and Iṣẹ́ kẹta tí ẹ̀jẹ̀ Jésù ń ṣe. the third work the blood of Jesus Ẹ̀jẹ̀ does. Jésù ń ṣe ìwẹ̀nùmọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. The blood of Jesus cleanses from all sins. Mo fẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run yẹn I want us to take a look at that scripture nínú ìwé Jòhánù in the book of John's Gospel orí ìkíní rẹ̀ chapter 1 ẹsẹ̀ ìkeje rẹ̀. and verse 7. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé The word of God restores. òun náà The same lè a sì rán fún ẹ̀rí náà came for a witness to kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà witness unto the kí Lamb. gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. All men may believe through him. Ẹ bá mi wo 1 John Let me check 1 1 John sorry. 1 John 1:7. Ẹ̀jẹ̀ Jésù ó ń ṣiṣẹ́ ìwẹ̀nùmọ́. The blood of Jesus does the work of cleansing. Iṣẹ́ ìwẹ̀nùmọ́. It does the work of cleansing. Ẹ̀jẹ̀ Jésù ó ń ṣiṣẹ́ ìwẹ̀nùmọ́ It does the works of cleaning kúrò nínú ẹ̀ṣẹ̀. from sin. Òun ló fi sọ And that's why it says. ní ẹsẹ̀ ìkẹjọ yẹn. Ó ní bí àwa bá wípé àwa kò lé ẹ̀ṣẹ̀, We say we have no sin. àwa ń tún ara wa jẹ́, We deceive òtítọ́ ourselves. kò sí nínú wa. There's no truth in us. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, We confess our sins. olóòótọ́ àti olódodo lé òun He is faithful and láti just dárí ẹ̀ṣẹ̀ wa jì wá to give us our sins àti láti ṣe kí ni o to cleanse láti wẹ̀ wá nù. us from all. 1 John chapter 1 verse 8 to 9. Ìwé Jòhánù kìíní orí kìíní ẹsẹ̀ kẹjọ títí Bí dé. àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, If we confess our sins, olóòótọ́ àti olódodo lé òun he is faithful and just láti dárí ẹ̀ṣẹ̀ wa jì to wá forgive us our sins àti láti wẹ̀ wá nù and to cleanse us kúrò nínú ẹ̀ṣẹ̀ from wa. all unrighteousness. Iṣẹ́ kẹta tí ẹ̀jẹ̀ ń ṣe ni pé That's the third work. ó ń wẹ̀ wá nù The third is that he cleanses us kúrò from nínú ẹ̀ṣẹ̀ wa. all our sins. Láìsí ìtasílẹ̀ ẹ̀jẹ̀ Without the Jésù, shedding of the blood of Jesus, a ò lè rí ìdáríjì gbà. we cannot receive forgiveness. Ẹlẹ́ẹ̀kẹrin, The fourth, ẹ̀jẹ̀ Jésù ń ṣiṣẹ́ ìdáláre. the blood of Jesus carries out the works of justification. Ẹ̀jẹ̀ Jésù ń ṣiṣẹ́ ìdáláre. It carries out the works of justification. Ìwé Róòmù orí kẹta, Book of Romans chapter 3. ẹ̀jẹ̀ ń wo ẹsẹ̀ tó wà. Let me check the verse. Ìwé Róòmù orí kẹta, Romans chapter 3. ẹ bá mi wò láti ẹsẹ̀ 24-25. Let me check from verse 24 to 25. Romans chapter 3 Ìwé Róòmù verse 24 orí kẹta ẹsẹ̀ kẹrìnlélógún and 25. àti ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ Being justified freely nípa oore ọ̀fẹ́ rẹ̀, by his grace nípa ìdáǹdè tí ó wà nínú Kristi through the Jésù. redemption that is in Christ Jesus. Àwọn ẹni tí à ń dá láre Being justified freely. lọ́fẹ̀ẹ́ Freely. ọ̀fẹ́ Freely. torí pé ẹnìkan ti ṣiṣẹ́ Somebody has done what? ìràpadà He has yẹn. carried out the work of redemption. Ìdí tí mo ṣe máa ń wàásù nìyẹn pé kò síṣẹ́ ìràpadà kankan mọ́. That is why I preach that there is no work of Tí redemption. wòlíì kan bá ní mo fẹ́ ṣiṣẹ́ ìràpadà fún Prophet ẹ, tells you he wants to do the work of redemption. lọ ra àgùntàn wá, You should go and buy a lọ sheep. ra pẹ́pẹ́yẹ Go wá, and buy a dog. ó fẹ́ gba ẹ ni. He wants to dupe you. Wọ́n á tún ní kó o ra aṣọ funfun sí. They tell you to buy white garments. Àwọn náà dẹ̀ máa ń wọ́n máa sọ specification aṣọ tó máa rà. They give you the specification of clothes to buy. Àná aṣọ lace ni kó o ra They foil tell you lace to buy voile lace. tó máa jẹ́ white. That is called white. Kí wòlíì àtìyàwó ẹ̀ lè wọ̀ So that the prophet and the wife will put it on. nígbà tí wọn náà mọ ọ̀rọ̀ Ọlọ́run. When you don't know the Òun word la of God, kàn bí ó ní àwọn ẹni tí a dá láre lọ́fẹ̀ẹ́ being justified freely nípa oore ọ̀fẹ́, by his grace, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi through the Jésù. redemption that is in Christ Ẹni Jesus, tí Ọlọ́run gbé kalẹ̀ whom God has set láti forth jẹ́ ètùtù to be a propitiation nípa ìgbàgbọ́ through faith
nínú ẹ̀jẹ̀ rẹ̀ in his blood, nípa ìgbàgbọ́ through faith nínú ẹ̀jẹ̀ rẹ̀ in his blood. ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ He fún wa shed his blood for us. ó ti kú lórí igi àgbélébù Died on the cross of Calvary. iṣẹ́ ìràpadà kan tí bíbélì tẹ́wọ́ gbà nìyẹn And that's the acceptable work of kò tún redemption. sí ètùtù fún ẹ̀ṣẹ̀ mọ́ There's no other propitiation lẹ́yìn for ẹ̀jẹ̀ sin Jésù after the blood of Jesus. tọ́ba wa ní ẹ̀wọ̀n rí ẹ̀pọ̀ òkú And when you tell you wàá that ṣiṣẹ́ ìràpadà you are dead, you tell them to wòlíì come. fẹ́ jẹun ni The prophet wants to eat and is hungry. ebi ń pa ni He's hungry. a ní olọ́ra ẹgbà wa lọ́ra Tell àwọn you wá to come buy this and that. tó bá dẹ̀ ti ṣiṣẹ́ ìràpadà yẹn After the work of wọ́n redemption, ti ṣerú ẹ̀ fún ẹ rí he has done that wọ́n ní before. kó lọ́ra ẹran wá tán pẹ́ ẹran They told you to go and buy a ram, àmọ́ ní kó rí ẹran mọ́lẹ̀ or they told you to bury a àmọ́ ram, ní kó pa pẹ́pẹ́yẹ or they told you to kill tàbó ta ẹ̀jẹ̀ wúrẹ́ sílẹ̀ shed the blood of tètè máa sáré bọ̀ fún ìtúsílẹ̀ o They run down for torí deliverance. wọ́n ti jù ọ́ sínú ìdè Because you have been lost into a very hard olúwa place. yóò tú ọ sílẹ̀ The Lord shall deliver you. ṣàmì dáadáa olúwa yóò tú ọ sílẹ̀ Amen and amen. The Lord shall deliver ọ̀rọ̀ you. ọlọ́run yẹn sọ pé ẹ̀jẹ̀ Jésù ń ṣiṣẹ́ The ìdáláre word of God says, it says the blood of Jesus does the work of justification. ẹlẹ́ẹ̀kẹ́ mélòó ni mo ti sọ yẹn How many have I said? mo ti sọ mẹ́rin I've said 4. ẹ jẹ́ ń sọ yẹn kan sí lálọ́ gbàdúrà Someone pray. ẹ̀jẹ̀ Jésù ń gbà wá The blood of Jesus lọ́wọ́ delivers us ikú òjijì from sudden death. òun ni Dáfídì sọ nínú Psalm 56 yẹn Also David said in Psalm 56, ẹsẹ̀ kejìlá ìkẹtàlá rẹ̀ for verse 12, ó ní ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lára mi your blood is upon me, Ọlọ́run O Lord, èmi ò fi ìyìn fún ọ I will praise you. nítorí pé ìwọ ni ó gba ọkàn mi lọ́wọ́ That ikú deliver my soul from death. ẹ̀jẹ̀ Jésù tó bá wà lára ènìyàn The blood of Jesus upon a man, a máa gbàyàn lọ́wọ́ ikú òjijì it will deliver such a person from bólúwa sudden ti death. ṣe ìlérí fáwọn ọmọ Ísírẹ́lì Just as God pé tí n bá ti rí ẹ̀jẹ̀ yẹn ní àtẹrígbà ilé yín when I see the blood at your foot, tí n bá rí ẹ̀jẹ̀ náà as soon as I see it, èmi yóò rí kọjá I will pass over you. arákùnrin àti arábìnrin Brothers and sisters, nínú ayé tá a wà yìí the world where we are, a nílò láti pe ẹ̀jẹ̀ Jésù sí orí ara wa we need to call the blood of Jesus upon a our nílò lives. láti fi ẹ̀jẹ̀ yẹn ṣe àmì ààbò We need to use that blood as a mark sórí of wa protection sórí àwọn ọmọ wa upon our lives and our children's torí lives. Bíbélì wípé ẹ máa ra ìgbà padà Because the Bible says, redeem about times, nítorí búburú lé àwọn because the ọjọ́ days are full of evil. ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan For the name of Jesus, wà ní bàbá mi o say, my Father, mo dúpẹ́ lọ́wọ́ rẹ I thank you torí pé ó fi ẹ̀jẹ̀ rẹ sí mi lára because you put your blood in my body. ẹ̀jẹ̀ rẹ yóò sì máa ṣe ààbò lórí mi Your blood shall be a ní protection ìgbà unto gbogbo me at all times. ó yẹ gbàdúrà ọpẹ́ orúkọ Jésù bàbá mi o Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó fi ẹ̀jẹ̀ rẹ sí mi lára Because you put your blood in my body. ẹ̀jẹ̀ rẹ yóò sì ṣe ààbò lórí èmi àti ẹbí mi Olúwa gba ọpẹ́ mi Olúwa gba ìyìn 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 mi Olúwa gba ọpẹ́ mi Jésù Olúwa wa. Jesus, we have prayed. Bíbélì sọ fún wa Bible told us. nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a kà The yẹn word of God we read. ó ní ẹ̀jẹ̀ Jésù It says the blood of Jesus ó ń ṣe ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ cleanses us from all sin. nínú ìwé Jòhánù kínní With 1 John, orí keje tí a kà yẹn chapter 1 and ẹ̀jẹ̀ verse 7. Jésù ń ṣe ìwẹ̀nùmọ́ The ẹ̀ṣẹ̀ blood of Jesus does the ẹ cleansing. porúkọ Jésù lẹ́ẹ̀kan In the name of Jesus, Ọlọ́run gbogbo àwọn ẹ̀ṣẹ̀ Lord, every sin, ìrandíran generational sins, àwọn ẹ̀ṣẹ̀ baba ńlá sins mi of my forefathers, àwọn ẹ̀ṣẹ̀ nínú ayé tèmi náà every sins in my tó life, ń ṣílẹ̀kùn fún ogun opens the door to Olúwa mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ náà láàárọ̀ yìí I confess those sins this morning. ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ So that's the blood of cleansing. ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ẹja gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù bàbá mi o ẹ̀ṣẹ̀ ìran díran ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi ẹ̀ṣẹ̀ àwọn òbí mi ẹ̀ṣẹ̀ mi tó ṣílẹ̀kùn ogun sílẹ̀ nínú ayé mi Olúwa mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ náà láàárọ̀ yìí Olúwa dáríjì mi kó o pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ Olúwa dáríjì mi kó o pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ Olúwa dáríjì mi kó o pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ Jésù Olúwa wa. Jesus' name we have prayed. Mo sọ fún wa nínú ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ 24 yẹn In Romans chapter 3 and verse 24. pé ẹ̀jẹ̀ Jésù ń ṣiṣẹ́ ìdáláre. The blood of Jesus does the works of Ẹ porúkọ justification. Jésù lẹ́ẹ̀kan. Call on Jesus. Ìwé Àìsáyà 50 verse 8 Isaiah 50 and verse 8 says, ó tiẹ̀ sọ níbẹ̀ it even told us ó ní ẹni tí ń dá mi láre wà nítòsí torí wòlíì Àìsáyà náà mọ̀ because the prophet Isaiah iṣẹ́ tí ẹ̀jẹ̀ ń ṣe. he has the understanding of what to Ẹ jẹ́ ká ka do. Àìsáyà 50 verse 8 Isaiah 50 and verse 8. wòlíì yẹn mọ iṣẹ́ tí ẹ̀jẹ̀ ń ṣe. The prophet understood. Àìsáyà 50 verse 8 Where Isaiah ó ní ẹni tó ń dá mi láre is near, wà nítòsí ta ló ń bá mi jà jẹ́ kí a dúró pọ̀ ta ní ṣe ẹlẹ́jọ́ mi jẹ́ kí ó súnmọ́ mi kíyèsí
Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́. Jehovah shall help Ta me. ló ń dá mi lẹ́bi? Who is condemning me? Wò ó, No. gbogbo wọn ó di ogbó bí ẹ̀wù, All wax odors. kòkòrò yóò sì jẹ wọn run. And the moth shall Mo eat rò them pé up. máa kí hallelujah. Hallelujah. Ẹ̀jẹ̀ Jésù ń ṣiṣẹ́ ìdáláre. God of Jesus does the works of Àìsáyà náà mọ̀. Even Isaiah knew that. Dáfídì mọ̀. David understood. Dáfídì wípé ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lára mi. Your blood is in my body. Àìsáyà sọ pé ẹni tó ń dá mi láre wà And nítòsí. sin that justifies me. Olúwadé sọ fún Mósè. And the Lord said to Moses, Mósè náà mọ̀ even Moses knew it. pé ẹ̀jẹ̀ yẹn ń gbani lọ́wọ́ The ikú blood òjijì. delivers from sudden death. Mósè mọ̀ pé ẹ̀jẹ̀ yẹn jẹ́ Moses àmì. knew the blood was a sign. Ẹ pe Jésù lẹ́ẹ̀kan. From Jesus once. Wà ní bàbá mi o. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ìdáláre. Lord of Jesus, the blood of justification. Níbo ni wọ́n ti ń dá mi lẹ́bi? Where am I being Ó yá condemned? lọ dá mi láre níbẹ̀. Go and justify me. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. In the name of Bàbá mi o. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ìdáláre. Níbi gbogbo tí wọ́n ti ń dá mi lẹ́bi. Lọ dá mi láre. Lọ dá mi láre. Lọ dá mi láre. Ẹ gbàdúrà. Lọ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ìdáláre. Lọ dá mi láre. Jésù Olúwa wa. Jesus' name we pray. Mo ṣiṣẹ́ ìránṣẹ́ nígbà kan. I was medicine some time Ọlọ́run ago. fún mi ládùúrà kan pé kẹ́nìkan gbà á. And God gave me a prayer for someone to pray. Mo fẹ́ tún àdúrà yẹn pè. I want to repeat the prayer. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Call on Jesus once. Olúwa níbi tán ti dá mi lẹ́bi láì gbọ́ tẹnu mi. Wherever I have been condemned without hearing from me. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ìdáláre. Lord of Jesus, the blood of justification. Kọjá lọ síbẹ̀. Move there now. Lọ dá mi láre. Justify me. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. In the name of Bàbá mi o. Níbi tí wọ́n ti dá mi lẹ́bi láì gbọ́ tẹnu mi. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ìdáláre. Lọ dá mi láre níbẹ̀. Kọjá lọ síbẹ̀. Lọ dá mi láre. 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 Jésù Olúwa wa. Jesus' name I pray. Mo sọ sínú ayé rẹ. I speak into your Bí life. àmì rẹ bá pé mẹ́ta. Maybe it can be 3. Níbikíbi tí wọ́n ti dá ọ lẹ́bi Wherever you have been condemned láì gbọ́ tẹnu rẹ. without hearing from you. Níbi iṣẹ́ rẹ ni. Be it your place of work. Láàárín ọ̀rẹ́ ni. Amongst your friends. Níbikíbi tó ti kóra wọn Wherever jọ. they have gathered Tí themselves wọ́n ṣe together ìdájọ́ rẹ to pass judgment on láì you. gbọ́ tẹnu rẹ. Without hearing from you. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ìdáláre. Just the blood of A justification. kọjá lọ síbẹ̀. Shall go there. A lọ dá ọ láre. Àmín ní orúkọ Jésù. Nínú wàásù mi mo tún sọ fún wa pé ẹ̀jẹ̀ Jésù ń fún wa ní ìṣẹ́gun I told us that the blood of Jesus gives us victory lórí ọ̀tá. over the enemies. Ìyẹn ni pé agbára wà nínú ẹ̀jẹ̀ It Jésù. means there's power in the blood of Jesus. Torí ẹ̀ la ṣe máa ń kọrin pé That is why we sing the song. agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Lára àwọn orin láéláé tá a máa ń kọ nìyẹn. Those ancient songs we sing. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kìrìsìtẹ́nì lè kọrú àwọn orin báyìí mọ́. Many Christians don't sing the song. Àwọn orin tó ní ìmísí. These are songs with Àwọn orin inspiration. tó ní agbára. These are songs that power. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Power Jésù. in the blood of Jesus. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ nínú ìwé That's what ìfihàn the word of God says in the book of orí Revelation. kejìlá ẹsẹ̀ kọkànlá yẹn. Verse 11. Ó ní wọ́n sì ṣẹ́gun rẹ̀ And they overcame. nípa ẹ̀jẹ̀ By the ọ̀dọ́ blood àgùntàn of the Lamb. àti nípa ọ̀rọ̀ ẹ̀rí And by ẹnu the wọn. words of our testimony. Ẹ pe orúkọ Jésù In lẹ́ẹ̀kan. the name of Jesus once. Wà ní ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ agbára. Blood of Jesus, the blood of power. Lọ ṣẹ́gun fún mi níwájú ọ̀tá. Go and give me victory before Ó the yá enemies. gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. In the name of Bàbá mi o. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ agbára. Lọ ṣẹ́gun fún mi níwájú ọ̀tá. Lójú àlá mi ni. Mo wà ń bẹ̀ mi ò sí ń bẹ̀. Ẹ̀jẹ̀ Jésù lọ ṣẹ́gun fún mi níwájú ọ̀tá. Lọ ṣẹ́gun fún àwọn ọmọ mi níwájú ọ̀tá. Lọ ṣẹ́gun fún mi níbi iṣẹ́ mi. Lọ ṣẹ́gun fún mi nínú ìgbéyàwó mi. Lọ́wọ́ àwọn alágbára. Lọ ṣẹ́gun fún mi lọ́wọ́ ọ̀tá mi alágbára. Lọ ṣẹ́gun fún mi. Jésù Olúwa wa. Jesus, we are praying. Dáfídì sọ nínú
ọ̀rọ̀ Ọlọ́run nínú Sáàmù níbi David kan said in the word of God in the book ó of ní ó Psalms, gbà mí he says, he delivered lọ́wọ́ me ọ̀tá mi from alágbára my strong enemy. yẹn ni pé ọ̀tá wà It means there are enemies, ọ̀tá tún wà and there is another enemy. ọ̀tá kan wà tí ò lágbára lọ There's an títí enemy which is not too powerful, ọ̀tá kan dẹ̀ wà tó jẹ́ and ọ̀tá there is one alágbára called the strong ẹ pe enemy. orúkọ Jésù lẹ́ẹ̀kan Hold on, Jesus once. wà ní ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ agbára Lord of Jesus, the blood of power. lọ fún mi ní ìṣẹ́gun níwájú ọ̀tá mi alágbára And give me victory for my strong enemy. ó yá gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù In the name of bá mi o ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ agbára lọ ṣẹ́gun fún mi níwájú ọ̀tá mi alágbára lọ ṣẹ́gun fún àwọn ọmọ mi níwájú àwọn ọ̀tá àwọn alágbára ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ agbára lọ ṣẹ́gun fún mi níwájú ọ̀tá mi alágbára lọ ṣẹ́gun fún mi Jésù Olúwa wa. Jesus, they will pray. Mo tún sọ pé ẹ̀jẹ̀ Jésù ń gbani lọ́wọ́ ikú òjijì. I told us that the blood of Jesus delivers us from sudden death. Ẹ̀jẹ̀ Jésù ń gbani lọ́wọ́ ikú òjijì. It delivers from sudden death. Àbájọ Dáfídì wípé ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lára mi Lord is upon my life. nítorí pé ìwọ ni ó gba ọkàn mi lọ́wọ́ ikú. Thou art delivered my soul from Ẹ death. porúkọ Jésù lẹ́ẹ̀kan. Lord Jesus Christ, Wà ní bàbá mi o, say my Father, fi ẹ̀jẹ̀ rẹ sí èmi àti ẹbí mi lára. put your blood on my body and my Ká má family. bàa bọ́ sọ́wọ́ ikú òjijì. In order not to fall Ó into yá sudden death. gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. In the name of Jesus. Bàbá mi o. My Father, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ sí èmi àti ẹbí mi lára ká má bàa kúkú òjijì nínú ọdún yìí Olúwa bí mo ti rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí lóṣù yìí lọ́dún yìí fi ẹ̀jẹ̀ rẹ sí mi lára kí n má bàa bọ́ sọ́wọ́ ikú òjijì Jésù Olúwa wa. Jesus' name we are prayed. Bó bá ti ń gbàdúrà yẹn fúnra ẹ̀ wàá máa gbà fún ọmọ rẹ As you pray for yourself, you pray for your wàá children, gbà fún ọkọ rẹ pray for your husband, wàá gbà fún aya rẹ pray for your spouse. lórúkọ Jésù lẹ́ẹ̀kan sí. Call on Jesus once. Wà ní bàbá mi o Say, my Father, fi ẹ̀jẹ̀ rẹ sí mi lára place your blood in my body. bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí Back on my journey this week, lóṣù yìí this month, àti jálẹ̀ ọdún yìí throughout this year, fi ẹ̀jẹ̀ rẹ sí mi lára place your blood in my body. fi sí aya mi lára Pray to my spouse, fi sí àwọn ọmọ mi lára ká má ṣe bọ́ sọ́wọ́ ikú òjijì for us not to fall into ó yá sudden death. gbàdúrà bẹ́ẹ̀ orúkọ In Jésù the name of Jesus. bàbá mi o My Father, Olúwa bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí back on my journey, lóṣù yìí jálẹ̀ ọdún yìí Olúwa fi ẹ̀jẹ̀ rẹ sí mi lára fi ẹ̀jẹ̀ rẹ sí àwọn ọmọ mi lára fi sí aya mi lára a má ṣe bọ́ sọ́wọ́ ikú òjijì fi ẹ̀jẹ̀ rẹ sí wa lára Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. Ẹ̀jẹ̀ Jésù bí mo ti sọ The Lord of Jesus, as I've ó ń said earlier, ṣiṣẹ́ ààbò tó dájú does the work of ẹ sure protection. porúkọ Jésù Call lẹ́ẹ̀kan on Jesus once. wà ní ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ààbò Say, the blood of Jesus is the blood of protection. máa ṣe ààbò lórí èmi àti ẹbí mi. Protect me and my family. Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí As I embark on my journey this week, lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí this month and throughout this year, ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ààbò Lord of Jesus, blood of Olúwa protection. dà lé mi lórí Lord, pour it dà upon lé àwọn ọmọ mi lórí pour it upon my ó children. yá gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù In the name of bàbá mi o ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ààbò tó dájú wà sórí mi wà lórí àwọn ọmọ mi bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí lóṣù yìí jálẹ̀ ọdún yìí wà lórí mi wà lórí àwọn ọmọ mi ẹ̀jẹ̀ Jésù ààbò ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ ààbò wà lórí mi wà lórí ilé mi be upon my life. Jésù Olúwa wa. We have prayed. Bíbélì sọ nínú ìwé òwe ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́ The Bible says in the book of prayer, it says, commit your òun ways yóò unto sì the Lord, mú ṣẹ. and he shall fulfill Mo it. fẹ́ kó fi ìrìn àjò ọ̀sẹ̀ ilé Ọlọ́run I lọ́wọ́. want you to commit journey of this week into Ọlọ́run bá God's ti fún ọ lóhùn If God gives you wàá utterance, bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ as he gives you utterance, begin to sí prophesy ayé rẹ into your life, sí ilé rẹ into your house, sí àwọn ọmọ rẹ your children's lives, sí iṣẹ́ rẹ into the works of your hand. ìwọ ọ̀sẹ̀ In yìí this week, gbọ́ ọ̀rọ̀ Olúwa whatever Lord, èmi ò lò ọ́ rí I have not experienced mo it before. pàṣẹ I decree, mo sọ tẹ́lẹ̀ prophesy, ọ̀sẹ̀ yìí this week, yóò jẹ́ ọ̀sẹ̀ àánú in the mi week of my mercy, ibi gbogbo tí n bá rìn sí ever I lọ́sẹ̀ yìí step this week, ẹ̀jẹ̀ Jésù
Jésù á ṣe ààbò lórí mi. There shall be a protection over Mi ò my ní life. bọ́ sọ́wọ́ ìjì. I shall not fall into Mi ò ní storms. rìn sínú ogun. I shall not walk into battle. Lọ́sẹ̀ yìí In this week, mo máa rin àrìn yè. I shall join us Lọ́sẹ̀ yìí in this week. mi ò ní ní àkọsílẹ̀ I shall not ìbànújẹ́ record any evil lórí ọmọ, over my children, lórí aya, over my spouse, lórí ẹbí mi lápapọ̀. over my family at large. Ilẹ̀kùn àánú, The door of mercy, ilẹ̀kùn ìrànlọ́wọ́ the door of help. ó máa ṣí fún mi lọ́sẹ̀ yìí. Shall be open. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù yóò ṣe ààbò lórí èmi àti ẹbí mi. Ẹ̀jẹ̀ Jésù yóò gba ìjà mi jà. Bí mo ti ń lọ lọ́sẹ̀ tuntun yìí, ògo titun á farahàn nínú ayé mi. Bí mo ti ń lọ lọ́sẹ̀ yìí, ìrànlọ́wọ́ tuntun á farahàn nínú ayé mi. Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ mi bá tẹ̀, mo máa rí àánú gbà níbẹ̀. Ibi gbogbo tí afẹ́fẹ́ ti ń fẹ́ wá, ìrànlọ́wọ́ yóò tibẹ̀ wá fún mi. Lọ́sẹ̀ tuntun yìí, lórí ọmọ, lórí ara mi, lórí aya mi, lórí gbogbo àwọn ẹbí mi tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn, gbogbo ọmọ wákàtí ìtúsílẹ̀ pátá, mi ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́ lórí wọn. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Jésù Olúwa wa. Tẹ ọwọ́ rẹ méjèèjì báyìí. Ìgbà 14 14 times. wàá jẹ́ kọ́wọ́ yẹn papọ̀ mọ́ra wọn. Ìgbà 12 ló máa pe ẹ̀jẹ̀ Jésù sí. Call it the blood of Jesus into it. Ní ìgbà 12 12 times. tó bá ti pè é sí tán, And once you have wàá called dẹ̀ it, gbé sí orí rẹ̀. place it upon Wàá you. gbọ́wọ́ rẹ sórí rẹ̀ yẹn tí bá ti wá ń gbàdúrà. As I pray. Pé ẹ̀jẹ̀ Jésù nígbà 12 1 2 go. Ẹ̀jẹ̀ Jésù, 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 ẹ̀jẹ̀ Jésù. Gbé sí orí rẹ̀. Place it upon your head. A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé It's written in your word that bí èmi bá rí ẹ̀jẹ̀ náà, when I see the blood, èmi yóò rí kọjá. I will pass over. Dáfídì wípé ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lára mi. They say your blood is upon me. Ọlọ́run àwọn ọmọ rẹ̀ ti fi ẹ̀jẹ̀ rẹ̀ sí ara wọn. Lord, your children have placed your Wọ́n ti blood pe upon them. ẹ̀jẹ̀ rẹ̀ sórí ayé They wọn. have called your blood upon Wọ́n ti your pe ẹ̀jẹ̀ rẹ̀ sórí ayé àwọn ọmọ wọn called the blood upon their àti children. sórí aya, sórí ọkọ. And upon their spouse Nítorí náà and mo husband. pàṣẹ bí wòlíì Ọlọ́run, I decree as a torí ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀, because of the blood in your life. torí ẹ̀jẹ̀ Jésù tí ń bẹ lára rẹ̀, Because of the blood of Jesus upon bí your o life. ti ń rìnrìn àjò rẹ̀ lọ lọ́sẹ̀ yìí, Back on your journey this week. ó máa rin àrìn yìí. Shall journey successfully. Ìkórìtà tí ogun ti dúró dè ọ́, That junction battles have laid ò ní rìn kọjá níbẹ̀. shall not pass through such. Torí pé ẹ̀jẹ̀ Jésù ń bẹ lára rẹ̀, Because the blood of Jesus upon you. ikú ariọ̀ asá, Death shall see you and flee. ọfà ayé ariọ̀ asá. Evil arrows shall see Níbi you and tí flee. wọ́n ti dá ọ lẹ́bi láì gbọ́ tẹnu rẹ̀, But you have been condemned without hearing from ẹ̀jẹ̀ me. ìdáláre ẹ̀jẹ̀ Jésù The blood of justification, the blood of Jesus. á lọ dá ọ láre níbẹ̀. Shall justify Níbi you. tó o ti lè jà fúnra rẹ̀, Wherever you cannot fight for yourself. ẹ̀jẹ̀ Jésù á lọ jà fún ọ níbẹ̀. Mo ń gbà á ládùúà I pray. títí ọdún yìí máa fi parí. All through this year. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò, Blood of Jesus, the blood of yóò ṣe ààbò tó dájú lórí rẹ̀, shall be a sure yóò ṣe ààbò tó dájú lórí àwọn ọmọ rẹ̀. shall be a sure protection to Gbọ́ your o, children. Listen. tọ́dún yìí máa fi parí. All through this year. Mo sọ lórúkọ Olúwa I speak in the name of the àti Lord. nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, And by the blood of the Lamb. o ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́. Shall not record any evil. Ọ̀rọ̀ Ọlọ́run sọ, The word of God ó ní ẹ máa ra ìgbà padà, redeeming back the torí times. búburú lè àwọn Because the ọjọ́, days are full of evil. torí pé àmì ẹ̀jẹ̀ ń bẹ lára rẹ̀. Mark of the blood is upon you. Gbogbo búburú tó wà nínú ọ̀sẹ̀ yìí Every evil in this week. kò ní délé rẹ o. Shall not look into your house. Pọ́ọ̀lù náà dá ẹ̀jẹ̀ Jésù mọ̀. Paul recognized the Ó blood ní of èmi ń Jesus. ru apá By Kristi the name lára of mi, Christ, kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́. come and trouble me. Torí pé ẹ̀jẹ̀ Kristi ti wà lára rẹ̀, Because the blood of Jesus is upon your ọ̀tá life. ò tún yọ ọ́ lẹ́nu mọ́. The enemies are not Obìnrin yẹn àìsàn tún yọ ọ́ lẹ́nu mọ́. Ìrìn àjò rẹ lọ́sẹ̀ á jẹ́ ìrìn àjò àánú. Bí o ti ń lọ bọ́ sọ́wọ́ olóore. Ẹ̀jẹ̀ Jésù, The blood of Jesus ẹ̀jẹ̀ àánú ni. is the blood of Torí Jesus. pé ó ti wà lára rẹ̀. Because it's upon your Ibi life. gbogbo tó o bá dé, Wherever you get, ibi gbogbo tí afẹ́fẹ́ ti ń fẹ́ wá, where the wind blows, àánú yóò tibẹ̀ jáde fún ọ. blessings shall come out of Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Orí ọ̀fẹ́ ti bàbá, the grace of the Father. ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sìn lọ
àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí á tó kí hallelujah méje, ẹ má jẹ́ ká gbàgbé Before we shout it, láàárọ̀ ìbákan náà let's remember nínú ìjọ wa in our church ní aago 10 àárọ̀ sí 12 by 10 a.m. to 12. ìpàdé àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ We have the pregnant women meeting, tàbí àwọn tí wọ́n ti lóyún. or those who are pregnant. A máa ń ní ìpàdé àdúrà We níbẹ̀. have meetings for them. Ogunlọ́gọ̀ iṣẹ́ ìyanu lọ́lọ́run ti ṣe. God has done so many miracles there. Ẹ lè darapọ̀ mọ́ wa nínú ìjọ tàbí lórí afẹ́fẹ́. Join us in the church or join us on. Bálẹ̀ ni tó ń wojú Ọlọ́run fún ọmọ sọ fún nípa ìpàdé You have someone trusting God for the tàbí ẹni tó ti lóyún sínú. or somebody who is Bí èèyàn bá pregnant. lóyún sínú àdúrà lèèyàn ń gbà tí èèyàn fi ń bí láyọ̀. When the woman is pregnant, Sọ fún wọn nípa ìpàdé yìí. day or she comes Ní in. gbogbo ọjọ́ Tuesday Every Tuesdays, wákàtí ìtúsílẹ̀ on Dove television we do Wakati to Sleep on láago 8 alẹ́ sí 9. 8 p.m. to 9 Ibi p.m. gbogbo tó bá ti ń gbóhùn mi, Wherever you're hearing my voice, ìwọ náà lè darapọ̀ mọ́ wa. you too can join us. O wá sílé nígbà tán máa ṣe program yẹn. If you're not at home during the Lọ program, sórí fóònù ẹ go to your phone kó o download AVO television. and download AVO TV. O lè wo lórí fóònù. You can view it on your phone. Bí ẹ ti ń lọ nínú ìrìn àjò yín lọ́sẹ̀ yìí, As you embark on your journey, ẹ máa rí àánú gbà. Amen. Hallelujah méje. Hallelujah. Hallelujah, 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 hallelujah. Pariwo fáyà yàyà. Ya, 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 ya. Kẹ́ ní ọjọ́ rere. Have a great day.